سورة الشرح. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. ألم نشرح لك صدرك Ṣé a kò ṣí igbá àyà rẹ fún ọ bí? ووضعنا عنك وزرك A sì gbé ẹrù rẹ kúrò fún ọ. الذي أنقض ظهرك Eléyìí tí ó ń wọ̀ ọ́ lẹ́yìn. ورفعنا لك ذكرك A sì gbé ìrántí rẹ ga. فإن مع العسر يسرا. Nítorí náà, dájúdájú, ìdẹ̀kùn wà lẹ́yìn ìnira. إن مع العسر يسرا. Dájúdájú, ìdẹ̀kùn wà lẹ́yìn ìnira. فإذا فرغت فانصب. Nígbà tí o bá ṣe tán, dìde fún ìjọsìn Allah. وإلى ربك فارغب. Ọ̀dọ̀ Olúwa rẹ ni kí o ṣojú kòkòrò oore lọ.